Oh,
Jesu alagbara ninu awon orun onikan da se ijoba oba tin je emi ni ma se beru atun fi se ogun ran olorun tin soro ninu alo ina alagbara asoro pe soju ori oloruko aperire oloruko ajobo imole lori aye pata Oba ti nje imi ni ma se beru asoro ori fin asoro kolu bi ogiri bibe ite idajo arogo sogo alejo ola alagbara ninu awon ohun oba ti nsoro ni ohun ti a san ninu aye
Oba tun pa gbogbo eniyan ku ni ale tun ji wa si mole ojo keji. Iwo na ni oba ti gbogbo awon angeli nkorin mimo si iwo na ni. Olorun ti gbogbo awon agba 24 ti won fi ade won yi ti ogbo re ka iwo na ni. Oba tin gbe ninu iyin, oba tin rin ninu iyin, oba tin je iyin ayeraye iwo na ni. Oba tin je mimo tin mu mimo tin se mimo tin so mimo ba tin rin mimo. Olori aye ologo dido ti ki rin doti iwo na ni. Olorun to mu eniyan bi eniyan sinu aye. Alagbara ni o ko si eni keni to le ko oloju. Iwo lo joko leyin okun ti asiri okun fi tu aseka bi o si loni. Iwo to ru ninu okun, iwo to dake ninu osa. Alagbara ni o ko si eni keni to le ko agbara re loju ina inu apata ti o se pa. Iwo na ni olori aye ekun oko farao akota kiji. Ibebe oju ona to soro lu fun esudo sonso ori abere to soro pe mi fun oju ati aje iwo na ni. Imola lori aye pata agbara gbogbo awa jin rere asiri awon woli agbe oga ni aro yi nitori wipe ta la ba fi owe ta lo le ba dogba ta la ba fi owe o ta lo le ba dogba olorun to jo olorun lo ta la ba fi owe olorun to jo olorun lo ta la ba fi owe iwo olorun to ju awon olorun kekeke lo ta la le fi owe iwo olugbala oludande wa olurapada wa to ni agbara ta la le fi owe iwo ta nri loju ise ta nri loju ija ta la le fi owe ore timotimo ti n ba ni wonu ala ta la le fi owe dokita nla ti n wo inu opolo ta la le fi owe the great accountant ta la le fi owe the great physician ta la le fi owe oke leyin onigbagbo ta la le fi owe alagbara ni o alagbara ni o alagbara ni o iwo to gba ogun aye wa ja ta la le fi owe iwo ti a nri loju ija ta nri loju ise ta la le fi owe ta la le fi owe olorun israeli ta la le fi owe olorun gbogbo omo nasiri ta la le fi owe olorun gbogbo awon ewe mimo ta la le fi owe olorun gbogbo omo ori ite ta la le fi owe ta la le fi owe ta la le fi ba odogba iwo olorun to ju awon olorun kekeke sigbo iwo olorun to gbe isulule lori ki agbelebu iwo to te isu ni ateyo ta la le fi owe olorun ninu eniyan eniyan ninu olorun ta la le fi owe ta la le fi owe iwo ti gbogbo aye ki ta o le ki tan ta la le fi owe oloruko nla oloruko igbagbeje ta la le fi owe a so wipe o se ni aro yi a ronu wa jinle a fori wa se isiro a so wipe o se iwo olorun to gba ija wa ja a so wipe o se ni aro yi oluwa gba ope wa olorun israeli gba eyin wa gbogbo ese oluwa fanu dariji iwa laaye re ni abele fun ni aro yi oluwa jari o ni oruko jesu oluwa farahan laarin wa iwo ni a fe ri gbogbo ijoba oro apadi oluwa te won lori ba gbogbo ijoba oro apadi oluwa te won lori ba ni oruko jesu kristi ti nasareti iwa laaye re je ko farahan lọwọlọwọ ni oruko jesu irin ajo ose yi oluwa saaju re fun wa a o ma yin o jesu kristi oluwa wa e ja gbo won pe wa soke si olorun wipe oluwa o se mo dupe mo gbe oga mo fi fun oruko re
Mommy, daddy, and you know a key, and pay your concierge Motunje. And take your daddy, go, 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 ojojumo ni odo aye bi awon kan lo ojojumo ni odo bi awon kan mi ojojumo ni isele isele sugbon olorun o je ko sele si emi ateyin olorun ti o je ki odo aye o gbe wa mi olorun ti o je ki odo aye ko gbe wa lo olorun ti o je ki iji owo ile wa olorun ti o je ki iji owo wa pale olorun ti o je ki emi ateyin ti di emi ana e je ki a gbo won ko wa soke si olorun ohun to nse wa ojuwa ohun to juwa olorun o je o se wa e je dupe lowo olorun wa ni aro ile gbogbo ona ti a ti mo igbo olorun yi dara si wa e je ka be si dupe lowo olorun o ya adura ope ni oruko jesu ni oruko jesu ni oruko jesu baba wa ti olorun wa dupe agbe oga fi fun oruko re a yin o fun isoti to isododo re adari gbogbo ogo ola ope pada si o nitori pe won nikan lo ni a yin o a so wi pe o se adari gbogbo ola ope ogogo pada si o ni aro yi melo la fe so melo la fe ro ninu ori re ori re po ko la fiwe a so wi pe o se oludasi emi wa a so wi pe o se alagbara lori omi pupo a so wi pe o se iwo olorun tin je emi ni ma se beru a so wi pe o se iwo olorun wa to da wa si to pon wa le tun fi anu to fi gbe wa ro titi di oni ni oruko jesu olubara oluwa gba ope wa oluwa gba eyin wa oluwa gba ope wa oluwa gba eyin wa oluwa gba ope wa ero ta ni pe ko fa ide ija ero won ni pe ki gi ajara wowe won ni kori ko te ri ba tite ko le gbe ri mo ofo e ofo a dupe nitori pe o je ki aye te wa mole a dupe nitori pe o je ki awon aju ni laye o je ki won ju wanu a gbe oga nitori pe ile aye ko gbe wa mi ile aye ko gbe wa mi odo aye ko gbe wa lo odo aye ko gbe wa mi a dupe nitori pe o je ko ri wa gba ibode lori gbogbo altar of prayer members mo dupe mo gbe oga olorun israeli nitori pe o je ki n gbo iro ibi o je ri post ibanujẹ mo dupe mo gbe oga nitori pe o so imo taji asan o so imo gbogbo ofo mo dupe nitori wipe o je ki adura awon doctors o je gbale wa lori adura awon onisegun adura awon arogun o je gbale wa lori o je arogun akobo o je arogun ejo a dupe nitori pe o je ki adura onikosi gbale wa lori a dupe agbe oga o se olorun israeli a dari gbogbo ogo si o oluwa o se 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 lori mi lori awon omo ti o fi fun mi lori oko lori gbogbo awon altar of prayer members lori gbogbo family matters members lori gbogbo glorious singers members ayeraye o se emi so wipe o se oluwa o se oluwa o se gbogbo ati iyin wa jesu oluwa wa oluwa dari gbogbo ese meji mi ni gbogbo ona ti mo ti gba ise si o ni gbogbo ona ti mo ti gba koja yi mi ese nipa oro enu mi ese nipa iru okan mi gbogbo ese nipa iwuwasi mi oluwa dariji mi gbogbo ese koja yi mi gbogbo oluwa dariji mi ese kikoyan re kere ese igba ogbo to ese iwasu oro re ese ika bibeli mi ese ikorin yin si o oluwa dariji mi ese igbadura to gan oluwa dariji mi oluwa dariji mi ese isanu ese iridede niwaju re bi o ti fe oluwa dariji mi ese imura mi gan sile fun ijoba re fun ipadabo re oluwa dariji mi ni gbogbo ona ti mo ti gbase si o eyi ti o le mu ki ibinu re wa sori mi gbogbo ese ti mo ti se eyi ti o le to adura mi di ese si mi lorun oluwa dari won ji mi o ya adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu baba wa ati olorun wa gbogbo ona ti a ti gbase si o oluwa fanu dariji ni oruko jesu olubara gbogbo ese wa
nipa ore nu wa nipa iwa si wa nipa iwo kun wa olufanu dariji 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 ni orpo jesu olufanu dariji ni orpo jesu olufanu dariji ese nipa ore nu wa ese nipa iwa si wa ese nipa iwo kun wa ese wa ai badura toni ai baogbo toni ai shanu toni ai wasu oro re ai be ai be re gbo ni owo re ni oruko jesu e se ai badura to e se ai kapipeli wa e se ai shanu to e se ai sise ijoba re uru afanu dariji uru afanu dariji e se ai mura wa gan sile fun ipada bo re lekeji oluwa dariji oluwa dariji oluwa dariji e se ai dariji omo enikeji e se ija e se ibinu e se sokuso e se ipe gbo awon ese yi olufanu dariji olufanu dariji olufanu dariji jesu christi oluwa wa bi e tin wole e make sure we be share programming o kereju e share ni igba meje e so fun olorun instantly baba yiraye mo be o oluwa so mi di mimo nipa ti ara nipa ti emi oluwa so mi di mimo mo fe di mimo nipa ti ara nipa ti emi mo fe di mimo oluwa so mi di mimo o ya dura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu christi ti nazareti oluwa so wa di mimo nipa ti ara nipa ti emi arugo ojo so wa di mimo ni oruko jesu olugbala oluwa so wa di mimo ni oruko jesu olugbala oluwa so wa di mimo oluwa so wa di mimo eje jesu christi oluwa fi so wa di mimo eje jesu christi oluwa fi so wa di mimo oluwa fi eje re so wa di mimo jesu christi oluwa wa jesu oluwa wa oluwa kun mi fun emi mimo oluwa kun mi fun ina oluwa kun mi fun agbara oluwa kun mi fun emi mimo oluwa kun mi fun ina oluwa kun mi fun agbara o ya dura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu oluwa kun wa fun ina oluwa kun wa fun emi mimo oluwa kun wa fun agbara ni oruko jesu christi ti nazareti oluwa kun wa fun emi mimo oluwa kun wa fun ina oluwa kun wa fun agbara ni oruko jesu christi olugbala oluwa kun wa fun ina oluwa kun wa fun emi mimo oluwa kun wa fun agbara agbara je gbe agbara mu gbe agbara so gbe agbara se gbe agbara wo gbe agbara tegbe oruko jesu olugbala oluwa gbe wo wa agbara se gbe agbara je gbe agbara mu gbe agbara so gbe agbara tegbe agbara wo pe agbara gbagbe ni oruko jesu olugbala oluwa gbe wo wa ni oruko jesu olugbala agbara re ni abere fun ni oruko jesu oluwa gbe wo wa ka ye ma ba so wa di idakuda ki aye ma ba so wa di ohun ti a fe ni oruko jesu olugbala ka ye ma ba ri wa mu kaye ma ba gba wa wole oruko jesu oluwa gbe agbara re wa oluwa gbe agbara re wa agbara re ni apere fun ni aro yi ni oruko jesu olugbala oluwa gbe wo wa agbara ta o fi ni subu fenikeni se agbara ta o fi ni didakuda ni oruko jesu wo wa agbara re ni apere fun oluwa gbe wo wa agbara ti o se na lo re agbara ti o se na leba agbara ti o se gba lori agbara ti o se kolu agbara ti o se dimo agbara ti o se sepe fun agbara ti o se fi kegun agbara ti o agbara ye ko le bori agbara yi ni a ma bere fun oluwa gbe wo wa oluwa gbe wo wa oluwa gbe wo wa oluwa gbe wo wa jesu christi oluwa wa jesu oluwa wa lowo lowo oluwa so mi di na oluwa so adura mi di na oluwa so agbegbe mi di na oluwa so ayika mi di na oluwa so mi di na oluwa so agbegbe mi di na oluwa so ayika mi di na ayika ti ayida mi oluwa so the holy ghost zone o ya adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu christi ti nazareti ayika ti ayida wa lọwọlọwọ ni oruko jesu oluwa so the holy ghost zone ni oruko jesu olugbala ayika ti ayida wa arugbo ojo so the holy ghost zone ni oruko jesu oluwa so wa di na oluwa so adura wa di na oluwa so wa di na oluwa so adura wa di na oluwa so ayika wa di na ni oruko jesu olugbala gbogbo awon agbara sa wa ninu christi jesu olugbala ti a ko ri ni ayika ti ayida wa ni oruko jesu oluwa fi na re oluwa fi pale won mo kuro ni oruko jesu olugbala oluwa so wa di na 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 ayika ti ayida wa oluwa so di na oluwa so wa di holy ghost oluwa so agbo ade holy ghost zone gbogbo agbara sa wa ninu christi jesu olugbala ti a ko ri to ba pinu re lati ta felefele ni ayika ti ayida wa
ni oruko Jesu Olua je kon bo sina oruko Jesu Olua so de mi mo yiwa ka lowo lowo Jesu Christi Oluwa wa eja so fun Olorun Israeli Olua je ki owo anu si fun mi laaro yi mo be Olorun Israeli je ki owo anu si fun mi je ki owo anu si fun adura mi je ki owo anu si fun mi emi ko lati kepe ola bi orun to ti mo ko lati kepe ola bi orun to se Olua je ki owo anu si fun mi o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Olorun to po ni pa ti agbara Olua je ki orun anu si fun wa ni oruko Jesu Olugbele Olua je ki orun anu si fun wa ni oruko Jesu Olugbele Olua je ki orun anu si fun wa ni oruko Jesu Olugbele Olua je ki orun anu si fun wa oruko Jesu Olugbele Olua je ki orun anu si fun wa lowo lowo Olua je ki orun anu si fun wa ni oruko Jesu Olugbele ako lati kepe ola bi orun to ti labi orun to se Olorun Israeli je ki orun anu si fun wa nitori oruko re je ki orun anu si fun wa nitori anu re je ki orun anu si fun wa ni oruko Jesu Christi ti Nazareti je ki orun anu si fun wa Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa eja so fun Olorun Israeli Oluwa saju ogun mi jade ni ose yi arugbo ojo saju ogun mi jade ni ose yi te ba ti share program yen se be bi e ti se be mo so tele ni oruko Oluwa Olorun Israeli ki ose yi to de ilaji ohun rere ti aye yin nilo ti orile ede fi ma mo wi pe raye wa Olorun Israeli ko ma yonda e fun yin Oluwa saju ogun mi jade ni ose yi Olorun ba saju emi ateyin ko si agbara okuku to le duro de wa a ni sire nitori wi pe Olorun yin funra e ni o ma to wa sibi to ye kaya si bi to ye karin si baba yiraye saju ogun mi jade ni ose yi Oluwa saju ogun mi jade ni ose yi ah mama je nsire Oluwa ma se damida Oluwa ma damida irin ajo aye mi Oluwa saju ogun mi jade o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu baba yiraye saju ogun wa jade ni ose yi ni oruko Jesu Kristi ti Nazareti arugbo igbani saju ogun wa jade ni ose yi ni oruko Jesu Olugbele Oluwa saju ogun wa jade ni ose yi ni oruko Jesu Kristi ti Nazareti Oluwa saju ogun wa jade ni ose yi arugbo ojo saju ogun wa jade ni ose yi emi awon woni saju ogun wa jade ni ose yi apata Israeli saju ogun wa jade ni ose yi ni oruko Jesu Olugbele ninu ose ti a wa yi ni oruko Jesu Oluwa saju ogun wa jade ni oruko Jesu Oluwa saju ogun wa jade emi awon woni saju ogun wa jade ni oruko Jesu Olugbele atemi atawon mo ti wo Olorun fi fun mi atoko ati gbugba wa altar of prayer members family matters members the girl singers members arugbo ojo saju ogun wa jade ni ose yi ni oruko Jesu Olugbele Oluwa saju ogun wa jade ni ose yi emi awon woni saju ogun wa jade ni ose yi ni oruko Jesu Oluwa saju ogun wa jade ni ose yi apata Israeli saju ogun wa jade ni ose yi Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa eja gbadura yin ni igba kan si arugbo ojo saju ogun mi jade ni ose yi Oluwa saju mi iwa laaye re je ko saju mi jade lana mekaniki kan olo ma je keyan sore se ni o pe moto ile epo ohun lo ba won se moto yi bi awon fi ran se ni only God knows what happened o pada bo won ni break fail ko ri bi ohun mo o di ti eyan lo lo ohun mo apata now ohun fun re ayé àtọ̀wọ́n ti di kan lójú ẹ̀ láti àná a máa ṣe bi wípé kí wọ́n lè yí ọwọ́ àgbo padà sẹ́yìn bi wípé kán rẹ nìkan sọ fún wípé má máa jáde throughout èmi o bi wípé kán ṣàmàríyàn kan tá máa sọ fún wípé ṣáà jòkó sínú ilé lénìí
drops this week. Mama daddy o. Ah. Aye to wa ti ti kan loju e latami. Si awon ebi na si ebi won jade to ni mo nbo be yen to je wi pe oku e ni won pada lo pade. A ma se won bi pe kon re ni so fun iya yen wi pe mama jade o. Iwo sa duro nule. Oluwa saju ogun mi jade. Ni o se ye mi awon woli saju ogun mi jade. Mama je nsirin. Ma je rin sinu ewu, ma je nbo sinu ewu, ma je nsirin. Arugo igba ni saju ogun mi jade ni ose yi. Ninu ose tutu ti mo bere loni ti enikeni olori. Emi mi mo saju ogun mi jade. Oluwa saju mi jade iwa laye re je ko darapo mo irin ajo mi. O ye adura li oruko Jesu, li oruko Jesu, li oruko Jesu. Alagbara ninu awon orun mo be o Oluwa saju ogun wa jade. Ni oruko Jesu Olugbala, Oluwa saju ogun wa jade. Ni ose yi iwa laye re je ko darapo mo irin ajo wa. Iwa laye re Oluwa jo darapo mo irin ajo wa. Iwa laye re aruko jo je ko darapo mo irin ajo wa. Ni ose yi ni oruko Jesu Olugbala. Oluwa je ki iwa laye re darapo mo irin ajo wa. Iwa laye re Olodumare je ko darapo mo irin ajo wa. Oluwa saju ogun wa jade. Oluwa saju ogun wa jade. Oluwa wa ni waju ko wa ni eyin wa. Oluwa wa ni otun ko wa ni osi wa. Iwa laye re je ko darapo mo wa. Jesu Kristi Oluwa wa. Ni igba keta mo mi daddy ejo egbun adura yi soke. Emi awon woli darapo mo irin ajo awon omo mi. Oluwa darapo mo irin ajo mi, darapo mo irin ajo oko. Darapo mo irin ajo aya, darapo mo irin ajo gbogbo awon ayan fe to yin mi ka. Ninu ose yi ogunrun to po ni ipa ati agbara. Oluwa je ki iwa laye re darapo mo irin ajo wa. Arugo igba ni saju ogun wa jade. Ti Olorun ba saju ogun emi ateyin jade ko si ogun kogun to le bori wa. Ko si agbara kagbara to le bori wa. Mummy mi daddy ni ejo e pariwo adura. Baba ayeraye saju ogun mi jade. Oluwa saju mi jade ni ose yi. Olorun ma je farapa, ma je nsirin. Ma je jeni ti won wa fun ibi. Ah, o jade le ko wole ma je o jete mi. O jade le lo fashion eyan ni lesu lo laso. Olorun ma je o jete mi. Ma je fi photo mi wa mi, ma je wa mi de sare, ma je wa mi de mortuary. Oluwa saju ogun mi jade ni ose yi. Emi awon woli saju ogun mi jade ni ose yi. Ma je nsirin, ma je jeni ti won wa fun ibi. Ma je nsirin, ma je gba ko ni kuku. Ma je rugun asita ibo, ma je nsirin Olorun mi. Arugo igba ni saju ogun mi jade. Emi awon woli je ki iwa laye re darapo mo irin ajo mi ni ose yi. Ma je nsirin. Emi awon woli ma je nsirin. Ma je nsirin, ma je nsirin. Olorun saanu fun mi. Ma je nsirin, ma je jeni ton wa fun ibi. Mummy daddy, ojojumo ni isele nsele. Bi isele ayo se nsele ni isele banuje nsele si awon kan. Olorun mi saanu fun mi. Ni ose isaju ogun awon omo mi jade. Ma je gboko omo ka mi mole. Ni ose isaju ogun oko mi jade. Ma je gboko mode. Ni ose isaju ogun aya mi jade. Ni ose saju ogun mi jade. Olorun saanu fun mi. O ya dura ni oruko Jesu, ni oruko Jesu, ni oruko Jesu Kristi ti Nazareti. Ni ose yi emi awon woli Oluwa saju ogun wa jade. Ni oruko Jesu Olugbala, Oluwa saju ogun wa jade. Ni oruko Jesu Kristi ti Nazareti, Oluwa saju ogun wa jade. Emi awon woli saju ogun wa jade. Ni ose yi ni oruko Jesu Olugbala iwa laye re je ko darapo mo awe mo aye wa. Ma ja sirin, ma ja jeni ton wa fun ibi. Ni oruko Jesu Kristi ti Nazareti. Olorun ma ja sirin, ma ja jeni ton wa fun ibi. Oruko Jesu Olugbala, Oluwa ma je ki ose ida si ibanuje fun wa. Ni oruko Jesu Olugbala, Oluwa darapo mo irin ajo wa. Iwa laye re Oluwa jo darapo mo wa ni ose yi. Jesu Kristi Oluwa wa. Mo wa ninu iwe Hebrew chapter 12 verse 29. Hebrew 12:29. Iwe Eberu ori ikejila ese ikokondini ogbon. Hebrew 12:29. Nitori pe Olorun wa ina ti jo ni orun ni. Nitori pe Olorun wa ina ti ijo ni orun ni. Praise the Lord. E jo bi e ti wole e make sure wipe e share program yi e invite awon eniyan wole.
awon pupo ninu awon mommy mi at awon daddy mi ni won ki gba notification mo e fi se watch party e se si na group stewa e se pe lawon ore yin yo dara fun wa ni oruko Jesu oni nitori pe olorun wa ina ti jo ni run ni ti aba wa so wi pe olorun wa ina ti jo ni run ni eyi tumo si wi pe ti o ba saju wa ti ina yi ba saju wa ti olorun yi ba saju wa ti wa laaye re to saju ogun wa jade ko si ijoba ohun apadi kokan to ma le duro de wa ina o kin bayan sere ina o meni to da bibeli wa so ipo ni nitori olorun wa ina ti njo ni run ni olorun wa ti nje ina ajo ni run yi to ba saju ogun emi ateyin jade gbogbo ipa ati agbara okunkun ko sinu won to ma le duro de wa olorun wa ti nje ina ajo ni run yi to ba saju ogun wa jade o ma make sure wipe gbogbo awon agbara idibaje awon agbara okunkun gbogbo ni won ma jo run ti olorun ba ti o ba saju ogun emi ateyin jade ko si nkan ti won pe ni okun alantaku wipe o koyan ni ara ko si ogun oludena kokan to ma le duro de emi ateyin nitori wipe olorun ti nje inu ajo ni run lo saju emi ati eyin ti olorun ti nje inu ajo ni run to ba saju emi ateyin yo pa ona mo fun wa ni sugbon pupo ninu awa ayanfe pupo ninu awa kristeni loni awa la fe saju olorun to ba dede so fun eyan kan leni wipe e ma ma lo si shop yin o e ma jade leni o awo pe eh tawon kan ti pe o bi bo fe wa ku oja 10 million naira won fe wa ku oja 5 million naira alo wa gba we lo pupo ninu awa eniyan loni la fe di owo olorun mu a fe ki olorun mu wa dani ere dini yi ti pupo ninu awon eniyan fi n bo sinu ewu to fi n bo sinu idewo nitori pe pupo ninu wa a fe wipe ki a se ife olorun ma ni wa lara lati se sugbon a fe se ife inu ara wa ti a ba ti olorun ba ba wa soro wipe boya laala tolorun ti ba wa soro loju ala yen bi ojo yen se fe ri ma jade wa ni waju mi awo pe eh kemi wa nule fun 24 hours ayo olorun ruru to yin alu wa pa we jade o le je ita yen gan ni ewu wa beyan je osise office ko je osise ijoba ti won olorun ba jade si eni o pe ma jade eyan le pe o tori emi ise o gun ju emi eniyan lo eyan mi awo pe eh pẹ̀lá dúró iṣẹ́ tí mo fi sílẹ̀ sígbẹ́ yẹn ní friday mi ì tí ì ṣe débì kankan àìrọ̀ rẹ̀rọ̀ ó lè pè mí ìwá sọ́fíìsì lénìí ẹ jọ ọ̀gá ẹ fún mi láàyè di ọ̀la tó bá di ọ̀la máa wá tẹ́lifí bá ṣẹlẹ̀ sí ènìyàn àwọn tí ẹ ń bẹ̀rù yìí náà ló máa ń kọ́ sọ̀rọ̀ pé aláìgbọràn ni àwọn náà kọ́kọ́ máa sọ̀rọ̀ kùbákùgbé sí ènìyàn ti olorun ti n je inu ajo ni run ba saju emi ateyin yo mu gbogbo idamu ipalara yo mu kuro ni ona wa ti olorun to n je inu ajo ni run ba saju emi ateyin yo to wa sona nibi to ti ye ka soro nibi to ti ye ka joko nibi to ti ye ka rin nibi to ti ye ka dake yo ma to wa sona ti olorun to n je inu ajo ni run to ba saju emi ateyin jade kò sí agbára òkùnkùn agbára ìjọba òun àpáàdì kankan tí wọn máa lè ṣe wá ní ibi nítorí pé wọn mọ wípé nítòótọ ìwà láàyè ọlọrun ó wà pẹlú wa ṣùgbọn púpọ nínú àwa ènìyàn lónìí ìjà ń bèrè fún ìwà láàyè ọlọrun láti bá wa rìn láti bá wa jáde láti ṣáájú ogun wa
ninu awa ti a pe ara wa ni christiani pupo ninu awa ti a pe ara wa ni christiani la je christiani ife inu mi ti inu mi ni ma se ti olorun ba saju ogun emi ateyi jade awon bi kokon wa to je bi pe ti a ba de fa le gbo yen kele ni eti wa nibi ma soro ti olorun ti je na jo ni ro ba saju ogun emi ateyi jade o le so fun wa pe yemi won gbe kokon bo o gbudo je o as at the time ti emi olorun ba nba yi soro yen e le si ma wo pe kinu fe gbe wa ni ro bi kinu fe gbe wa o le ma pe si won le gbe nkan yo o le je nkan te fe na ju lati je sugbon ni tun gbe iwa laaye re wa pelu eyin ni ati eyin ati gbo saju wi pe won gbe nkan kan bo o gbudo je ti iwa laaye olorun ba wa pelu eyin ati eyin ta ba lo si mu oja bo ye fe ra epo o le so fun yin ma ra epo lowo eni yi o o n fo ori sinu e lo si bomi o le so fun yin wipe ma ra nkan lowo eni yi ni totoro wipe o n je lo n ta sugbon koriko ni o le so fun wipe ma ra nkan lowo eni yi alaiso titọ ni ti iwa laaye olorun ba wa pelu emi ateyin ti iwa laaye re saju ogun wa jade kò ní jẹ́ kí a bọ́ sínú ewu tí ìwà láàyè ọlọ́run bá wà pẹ̀lú èmi àti ẹ̀yin ibi tí a fẹ́ lọ tí a ń múra láti lọ bóyá ìṣẹ̀lẹ̀ kan fẹ́ ṣẹlẹ̀ níbẹ̀ bóyá àwọn olè fẹ́ rọ̀ bàbí kankan ó lè sọ fún pé má ì tí ì lọ ọkọ mọ̀ọ́mọ̀ máa dìlé e inú lè bẹ̀ sí máa ń wẹ̀yàn kẹ́ni ẹ máa lọ sí tọ́ílẹ̀tì wẹ́lẹ́wẹ́lẹ́ kẹ́ni ẹ máa lọ sí tọ́ílẹ̀tì wẹ́lẹ́wẹ́lẹ́ kó máa lọ tọ́ílẹ̀tì wẹ́lẹ́wẹ́lẹ́ ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn bá máa fi ṣẹlẹ̀ tán pátápátá á wà òkè á dàbí kí wọ́n parọ́ mọ́ nǹkan tí wọ́n pè ní ìwà láàyè ọlọ́run ni tí ìwà láàyè ọlọ́run bá wà lémi àtẹ̀yìn mọ́ mi jáde ni tí nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ wa níbi tí wọ́n wà á máa jẹ́ ká ní ìmọ̀lára rẹ̀ for us to know láti máa fi àdúrà ran àwọn ọmọ yẹn lọ́wọ́ tí ìwà láàyè ọlọ́run bá wà pẹ̀lú èmi àtẹ̀yìn if anything wants to happen to your wife to your husband á ti jẹ́ kí á gbọ́ á ti jẹ́ kí á mọ̀ wípé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ara wa lè má lélẹ̀ mọ́ a lè máa feel bákan tá kí ló ń ṣẹlẹ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ ṣùgbọ́n tó bá jẹ́ ẹni tí iye ẹ̀ ṣí ni á bẹ̀ sí máa gba àdúrà olúwa ibi yóò gbúdọ̀ ṣẹlẹ̀ jẹ́ kí ààbò ẹ lọ dájú lórí àwọn ọmọ mi níbi tó wà jẹ́ kí ààbò ẹ lọ dájú lórí ọkọ mi níbi tó wà jẹ́ kí ààbò ẹ lọ dájú lórí aya mi níbi tó wà ìwà láàyè ọlọ́run nìyẹn ṣùgbọ́n ènìyàn mélòó ni ìwà láàyè ọlọ́run ń bá gbé lónìí èèyàn mélòó ló ń gbọ́ láti ọ̀dọ̀ ọlọ́run yífù gan nígbà tí ẹ̀mí ọlọ́run bá ń bá ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀ ǹjẹ́ wọ́n ṣetán láti gbọ́ ohun tí ó ń wí ṣé kì í ṣe gbà tí ọmọ ọlọ́run bá ń bá wọn sọ̀rọ̀ wípé ó da pẹ̀ sí máa gbàdúrà nírú ẹni bẹ́ẹ̀ yóò máa sọ wípé olúwa bá wí sátani ǹjẹ́ mọ ìyàtọ̀ láàrin ohun ọlọ́run àti ohun ènìyàn ǹjẹ́ mọ ìyàtọ̀ láàrin ohun ọlọ́run àti ohun sátani ohun ọlọ́run kì í bá ní ṣagídí kì í sọ̀rọ̀ pẹ̀lú ariwo á sọ̀rọ̀ jẹ́jẹ́ ó lè má sọ fún ojú ẹ̀ kan lọ ṣùgbọ́n tó bá jẹ́ ẹ̀mí sàtáni ni yóò máa sọ fún ẹ pẹ̀lágídí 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 yóò máa ran ọmọ elétí ran ọmọ elétí ran ọmọ elétí pẹ̀lú wàhálà pẹ̀lágídí pẹ̀lú agídí nítorí pé kì í ṣe ẹ̀mí ọlọ́run ènìyàn mélòó ló mọ ìyàtọ̀ láàrin òun ọlọ́run àti òun ènìyàn ènìyàn mélòó ló mọ ìyàtọ̀ láàrin òun ọlọ́run àti òun sàtáni nígbà tí ẹ̀mí ọlọ́run bá sọ fún ẹ wípé oúnjẹ tí wọ́n gbé kalẹ̀ níwájú ẹ̀yẹn tí wọ́n kẹran sí mama jẹ ọlọ́run pa ẹ̀mí sàtáni kì í má jẹ oúnjẹ ilé ọjọ́ mo ti jẹ irú nǹkan báyìí kẹ́yìn ó tẹ̀tú lè bèrè lọ́wọ́ wọn gan ẹjọ́ kí ló orúkọ kan tí ẹ gbé sílẹ̀ yìí pé àwọn àlọ́ dárúkọ ẹ̀ tí ìṣe kan tó jẹ rí ogun ilé wa ẹ wá mi débi ogun ilé wa ẹ wá mi débi ó ti gbàgbé wípé
fun mi ni ipete die je ni dadi mi yen fi sogun ibi won ni akai ni ya won eniyan ni won ti wonu wahala ti won ti wonu idamu ton ti wo inu ewu nitori ohun ti won je ti emi olorun ba chamoni ni ateyin ti wa laye re wa pelu wa a ma gbo lati odo re yo mu wa mo gbogbo yo fi ashiri ijile won wa sugbon nigba ti emi olorun ba nba opolopo soro nigba ile mi lo ma so ah oluwa ba emi satani benu a oluwa ba emi satani o le je aso ni won gbe wa aso leyan mi wo to bo sinu ogun to bo sinu gbese to bo sinu wahala aso o le je aso ni won gbe wo fun eyan mi won ni gbe nkan to ni like wa won gbe nkan to ma like to je pe wa wo bayi pe ah eni mo ko ti mo fe sa emi olorun yen ma so fun e tele ma wo nigba to so fun emi ateyin wi pe ma wo o sese ki a mai ti mo on ti o ba wa so sugbon ki a sa ti tele ohun to wi to ba ya yo ye wa sugbon gba te emi olorun ba ti so fun eyan mi pe ma ma wo o ogun ile wa sa ah e buru our village people e tu wa mi debi e wa mi debi se iya to bi mi lomo baba to bi mi so riru nkan bi ile ibo emi ma wo ile aso oko ni you are best ma twist e orisirisi ona ana ba wo aso oko se ma riri akai niye ni o lo ti gba ebu ti won ti fi gba nkan to wo le ra lowo won ni to to won fun won nu to wo le ra sugbon won fi gba ti owo le ra lowo won nitori aikiye sara ti wa laaye olorun ba wa pelu emi ateyin ko ni je ki iru e o sele si wa sugbon a gbudo da owo olorun mo yato si ti eniyan pupo ninu wa loni lo je wipe olorun funra re ma nfe to wa sona olorun funra re gan ma nto wa sona sugbon a ma nso ohun re di ohun satani ni asiko to n ba wa soro la ma wipe oluwa ba omi satani boyo so fun wipe mama travel maybe you are a minister of God o sese ki o send invitation si o yala ni ilu to ti e diri ilu to ti lo minister ri ah olorun ti n gbo adura olorun to n gbo adura nigba ile ma lorisirisi ifidisoro na ma be si ma fidisoro e wa ni mo iyato laarin igba to ba n soro ninu eran ara ati nigba to ba n soro ninu emi na be si ma fidisoro olorun ti n gbo adura mo mo pe latodo re ni invitation yi ti wa o sese ki emi olorun so fun pe lati odo ni ko ma lo aigboro awon eni ipe mi lo je ki won lo ti won fi de nitori bi pe won ti tele ohun eniyan won tele ohun eni to pe won akai niji awon baba baba ninu ise iranse ni mo ti gbo yi eleyi ni enu won won ni won fun won ni moto emi olorun de so fun won wipe iwo kan lo ni sori moto ton wa fun yin lo fi tore oko ti won fun eyin to wo e loju to ro pe won lo ni lo fi tore after ton ba de se olorun ma pada n si ona to lagbara o ma pada n si ona iyanu yen o ma pada si fun won sugbon emi inu won to ba so fun pe mama gun moto iki ma n se wo lo ni se moto ile to ni AC latojo ti mo ti wa moto e ti ero mi si latojo to ti je pe won ti de emi ati yawo atawon omo mi mo ladugo yi wi pe a le che ka ma ti moto ibi gan ti a fese rin oju bi ti moto n gbe wa de won wa gbe moto ni AC wa emi kan wa n so fun mi koni so pe mi olorun emi kan wa n so fun mi wi pe emi ko mo ni moto yi ah olorun ba o wi satani olorun ba wi satani akai niji awon eni ipe ni won mo iyato laarin ohun olorun ati ohun eniyan oh god eni ipe kan ri ku e
won ri iku eni pori eran jije ti daddy yi ba ti de yin lalejo ti won ba ti wa si ile yi ti won ni won se ibewu wa te ba so pe daddy eh ki le fe je ki ni ka fi se yin lalejo a be ni lowo yin wi pe se eleran so be ani se eni eran ninu obe te ba ti leran ninu obe ani ke lo mu wa daddy alaran aya eyi ni daddy yi se titi ti won fi so ti won fi ta eran lofa fun eni ipe nitori wipe won je ki enu won gbo control nje won mo iyato laarin won olorun ati won eniyan nje won mo iyato laarin won olorun ati won satani ti wa laaye olorun ba wa pelu emi ateyin yo ma so ohun pupo fun wa yo ma tu asiri ohun pupo fun wa sugbon gbodo mo iyato laarin won olorun ati won satani a gbodo so won olorun ti won satani nigba ti o ba n ba wa soro a gbodo mo wi pe eyi ni won olorun oluyemi duro mai ti lo oluyemi duro mai ti soda oluyemi dake o gbodo soro oluyemi o ya ohun bayi ni ko so jade oluyemi aso bayi ni ko wo jade loni ohun gbogbo ti emi olorun lo ma se ni ti wa laaye re ba ti wa pelu emi ateyin ti wa laaye olorun ba wa pelu emi ateyin yo fi ohun pupo je wa yo je ki a mo ohun pupo yo je ki ohun pupo o se wa yekeyeke yo fi ohun ijile ijoba orun won wa sugbon nigba ti a ti ko lati tẹti si ohun olorun nigba ti a ti ko lati mo iyato laarin ohun olorun ati ti satani eyi ni o fa ti opolopo eniyan fi n bo sinu ewu loni bẹẹni emi olorun le so fun yi wipe iru aso bayi ni ko wo jade loni to ba so fun o o le ma ti mo reason to fi so bẹẹ sugbon nigba te ba ma fi pada dele ni ojo yen e ma pada sile pelu ekunrere ibubu o ma dabi pe awon eyan ori aso yen ri lorun yin ni awon yen ma so pe ah mi se silagbaja eh ibo le ti ru aso yi aso yen yoo fa ire yoo fa bayi aso yen yoo fa ibubu yoo fa bayi yoo yo yin ninu ewu ah ti emi olorun ba wa pelu emi ateyin ti wa laaye re to n saaju wa jade yoo je ki ohun gbogbo n ye wa sugbon gbodo mo iyato laarin ohun olorun ati ohun satani ohun olorun o ki n se ohun dabididagan ki n se ohun wahala ohun olorun ki n se ohun wahala yoo ba o soro kele ti wa laaye olorun ba wa pelu emi ateyin ko sohun ija ti won se si wa ti yoo ran wa ti wa laaye olorun ba wa pelu emi ateyin yoo so fun yin oluyemi ni ibi bayi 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 aworan e wa nibe won sise le lori o ya be si n gbadura ohun ti wa laaye olorun le se yen yoo fi ohun gbogbo ye emi ateyin yoo yo wa ninu ewu in fact o le so fun pe bo se n jade yi isele kan ma sele sugbon mi o ni je ko pa o lara o le so fun pe nkankan ma sele bi o ti n jade yi sugbon mi o ni je ko pa o lara mo ti e fe ko mo ise ti awon eni okoko ti won ti pari ni oju ara won ni nkan ti won pe ni iwa laaye olorun ki n se nkan ti emi ateyin gbudo fi owo yepere mu iwa laaye olorun to ba saaju ogun emi ateyin jade ko si ohun ija kan ti won ma se tiwa to ma ran wa ti iwa laaye olorun ba pelu emi ateyin ko si nkan ti won pe ni okun alantako okun alantako ni le ko wa lara nitori bibeli so wipe olorun wa ina ti n jo ni irun ni se okun alantako so le duro waju ina ni kẹtì ẹ ṣá ìṣànàgàn kẹ fi sí òkun alátakò tó wà nílé yìí kámà tó sọ wípé ọlọ́run fúnra rẹ tó bá ṣáájú èmi àtẹ̀yìn jáde kò sókun alátakò tó lè dúró dè wá kò sí ogun òkùnkùn tó lè dúró níwájú wa ó ní nítorí ọlọ́run wa iná tí ń jó ni irun ni tí iná tí ń jó ni irun yìí bá wá ṣáájú èmi àtẹ̀yìn kò sóhun ìjà kan tí wọ́n máa wá ṣe sí wa tí yóò ràn wá nítorí pé ìwà láàyè ọlọ́run ó wà pẹ̀lú wa kí ọlọ́run kó bù sí ọ̀rọ̀ rẹ̀ mọ́mì dádì ẹ̀ tẹ́gbẹ́ orúkọ jésù ẹ̀mí àwọn wòlíì
ṣaaju ogun mi jade ibo ina ti jo ni irun ni ose yi o ya darapo mo irin ajo mi ibo olorun ti je ina ti jo ni irun ni ose yi o ya darapo mo irin ajo mi o ya adura ni orukọ jesu ni orukọ jesu ni orukọ jesu christ ti nazareti ibo ina ti jo ni irun ibo olorun wa ni orukọ jesu olugbara ni ose yi o ya ṣaaju ogun wa jade ni orukọ jesu christ ti nazareti o ya ṣaaju ogun wa jade ni orukọ jesu olugbara atemi atawọn mo ti wo olorun fun mi atoko ati gogo awon top prayer members family members members the various singers members oluwa ṣaaju ogun wa jade ni orukọ jesu olugbara oluwa ṣaaju ogun wa jade jesu christ oluwa wa Oluwa ran mi lowo lati le mo iyato laarin ohun re ati ohun satani Oluwa ran mi lowo ere din iyan to je pe mo ma gba ni adura mo ma saba pe na lori program yi agbara igbohun ijire agbara iriran ijile wi pe ki Olorun ko gbe won wa ti emi ateyin ba ti mo iyato laarin ohun Olorun ati ohun satani Mommy, daddy, oh my dad, big bad dog must see you. Kẹ wa ni meeting ni office yi kẹ wa ni conference meeting kẹ wa ni anywhere. Ti emi Olorun ba so pe o bayi ni ko so e ma so gbogun won de ma so pe wow. A so pe ogbon Olorun wa pelu okunrin. Obirin igbon ki ti en dede nsoro ni. Nitori pe Olorun ma fun yin ni solution si gbogbo isoro ti won ri yanju. Oluwa agbara lati le mo iyato laarin ohun re. Ato ohun satani oluwa fi fun mi agbara lati le mo iyato laarin ohun re ati ohun satani oluwa fi fun mi oluwa la mi leti emi arugbo ojo si mi loju emi o ya adura ni orukọ jesu christ ti nazareti alagbara ninu awon orun abe o agbara lati le mo iyato laarin ohun re ati ohun satani oluwa gbe wo wa agbara lati le mo iyato laarin ohun re ati ohun satani oluwa gbe wo wa emi awon woli la wa leti emi oluwa si wa loju emi lati le ma gbo lati odo re lati le ma ri lati odo re oluwa glory Israeli Oluwa siwa leti emi Oluwa la wa loju emi ni orukọ Jesu Olugbara Oluwa la wa loju emi Jesu Christ Oluwa wa baba yeraye iwa laaye re ma jo fi mi sile iwo aya Jesu Olugbara iwo ti je inu ajo nirun iwa laaye re ma jo fi mi sile se won pe hawa bi amọ kan wa yato si pe eyan je eyan se olorun ki se gbogbo bi amọ lo ni ebun yen sugbon awa bi amọ kan wa to je wi pe ki won ma na awon mo wa ni school a mo ni bi ta ba wa mi mo be won re ni to ni ri mo lara be ki awon mo wa ma so ekun ni bi ton ba wa ki nkankan ma sele si won nibi ta wa ba wa a ma mo wipe nkankan sele nje je mo wipe ti oko ati iyawo ba wo inu ara won tan ti o si nkankan to separate won ti o si wipe boya oko won yapa si ara won nje je mo pe ti nkan ba sele si oko nibi to ba wa iyawo ma ni imolara e nibi to ba wa a mo wipe ah nkankan sele si oko won o le mu fohun o le pin oko yen ti number oko yen o ba lo iyawo mi le ti be si ma ya gbe bara ti o bi ya mo ti nkan kan ba nsele si awa omo won si awa awon omo wa ah agbodo ni imo lara e o agbodo ni imo lara nkan kan si sele ni last week ah mo for dide laye ibi ogbodo ba mi lori omo tapi amọ ba ti wa to je pe ko si kankan to mo lara nkan sele sawon omo eko mo lara nkan sele soko eko mo lara nkan gan fe sele sohun fun re gan ko kokko ri ah eniyan nilo o nilo olorun ju ti tele lo baba yiraye iwa laaye re ma jo fi mi sile iwo ti nje ina ajo nirun iwa laaye re ma jo fi mi sile iwa laaye re ma jo fi le mi sile
iwa laye re mejo fi awon omo mi sile iwa laye re mejo fi oko mi sile iwa laye re mejo fi aya mi sile iwa laye olorun o fi Saul sile e wo ko to gbeyin aye iwa laye olorun ba something o ti mo fura abe o ma gbudo kan idirun meje to wa lori eyi abe o ma gbudo kan nigba to obirin fe wo pa ori e fo pa laya o fall in love so fun mi nibo ni agbara re wa oni sori run abe o gbudo kan nigba ti wa laye olorun wa pelu Samsoni o pa egbegberun o pa okunrin alagbara o pa eranko buburu ṣugbọn nigba ti wa laye olorun fi sile awon alaye lagbara won yo oju edan olorun ṣanu fun mi iwa laye re ma jo fi mi sile mo mi mi dadi mi ma fi owo yepere mu adura ro yi ejo leyin adura e tubo gba oluwa iwa laye re ma jo fi mi sile iwa laye re iwo olorun mi tin je inu ajo ni o oluwa iwa laye re ma jo fi mi sile o ya adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu baba wa ti olorun wa iwa laye re ule ma jo fi wa sile ni oruko jesu christi ti nasareti iwa laye re ule ma jo fi wa sile ni oruko jesu olugba iwo tin je inu ajo ni o iwa laye re ule ma jo fi wa sile ni oruko jesu olugba iwa laye re ule ma jo fi wa sile oruko Jesu Olugbala iwa laye re olema jo fi wa sile Jesu Christi oluwa wa oluwa irin ajo se yi ba mi rin lari yi irin ajo se yi arugbo ojo ba mi rin ni arin yi elega mi chanu mi ma je sire irin ajo se yi oluwa ba mi rin ni arin yi irin ajo se yi oluwa ba mi rin ko pe mi irin ajo se yi je ko ja si ayo fun mi irin ajo se yi ba mi rin ni arin yi oluwa so gbese mi nínú ọ̀sẹ̀ yìí olúwa bá mi san gbèsè mi nínú ọ̀sẹ̀ yìí kọ́ńtrátì yẹn jẹ́ kó bọ́ sí fún mi nínú ọ̀sẹ̀ yìí olúwa jẹ́ lẹ́rìn ayọ̀ nínú ọ̀sẹ̀ yìí olúwa ọlọ́run ìsírẹ́lì jẹ́ kémi náà jẹ́ kí n test positive to pregnancy nínú ọ̀sẹ̀ yìí ọlọ́run ìsírẹ́lì bá mi rin ìrìn àjò mi nínú ọ̀sẹ̀ yìí olúwa jẹ́ rí ọbí ọlọ́run arúgbó ọjọ́ bá mi rin ìrìn àjò ọ̀sẹ̀ yìí ní àrìn yìí ó yá àdúrà ní orúkọ jésù kristi ti násàrẹ́tì bábà mi àti ọlọ́run mi ìrìn àjò ọ̀sẹ̀ yìí dọwọ́ rẹ olúwa bá wa rìn ní àrìn yìí ní orúkọ jésù olùbàlà ìrìn àjò ọ̀sẹ̀ yìí olúwa bá wa rìn ní àrìn yìí jẹ́ kí ìrìn àjò ọ̀sẹ̀ yìí ó pé wa jẹ́ kí ìrìn àjò ọ̀sẹ̀ yìí jẹ́ kó pé wa ìrìn àjò ọ̀sẹ̀ yìí jẹ́ kó já sí rẹ fún wa ìrìn àjò ọ̀sẹ̀ yìí jẹ́ kó já sí ayọ̀ fún wa ìrìn àjò ọ̀sẹ̀ yìí jẹ́ kó já sí ìbùkún fún wa jésù kristi olúwa wa jésù olúwa wa bàbá mi àti ọlọ́run mi níbi gbogbo tí mo dé níbi gbogbo tí mo pẹ̀ka dé olúwa má jọ mú ìrìn àjò ibi bá mi níbẹ̀ o má jẹ́ ń gba lẹ́tà ìbànújẹ́ o má jẹ́ ń gba lẹ́tà ìbànújẹ́ má jẹ́ ń gba lẹ́tà ìbànújẹ́ o bàbá má jẹ́ ń gba lẹ́tà ìbànújẹ́ torí ìwọ lọba tí mo pè lọ́sàn-án lórúkọ mi o má jẹ́ ń gba lẹ́tà ìbànújẹ́ ọlọ́run ìsírẹ́lì lórí gbogbo àwọn àyàn fẹ́ tó yí mi káàkiri olúwa má jẹ́ ń rí ìbànújẹ́ má jẹ́ ń dààmú ẹjọ́ torí ọlọ́run ẹ̀yin mọ́ mi dádì mi mo fi orúkọ ọlọ́run bẹ̀yìn ẹ gba àdúrà yìí ẹjọ́ ẹlẹ́dàá mi lórí àwọn ọmọ mi má jẹ́ ń gbàgbé ìbànújẹ́ ọlọ́run ìsírẹ́lì má jẹ́ ń gbàgbé ìbànújẹ́ ẹni ò fi ohun ayọ̀ mọ́ lé mi má jò fi ìbànújẹ́ mọ́ bẹ̀ ẹni ò fún wa ayọ̀ mọ́ ilé mi má jò fi kú ọmọ ọmọ bẹ̀ lórí gbogbo àwọn tó máa kàn mí olúwa bá mi yí ibi yìí dànù arúgbó ìgbani bá mi yí ibi yìí dànù alágbára nínú ọ̀run bá mi yí ibi yìí dànù lórí ọkọ mi bá mi yí ibi yìí dànù lórí aya mi olúwa yí ibi dànù lórí ẹni tó lè kàn mí olúwa yí ibi dànù ní ọ̀sẹ̀ yìí ọlọ́run mi ṣàánú mi ayé májò da yẹ̀pẹ̀ mọ́ gàrí mi ayé májò da yẹ̀pẹ̀ mọ́ iyọ̀ mi
Olorun o. O ti ma bi amun paruwo wi ko se aye wa ma jode ba mi. E jo mo mi dadi e gba adura yi. E je ki a gba adura yi. Pelu gbogbo okan wa. Baba mi ati Olorun mi. Lori awon to le kan to le kan mi. Olorun ba mi si ibida. Ibi yi lo ba mi si ibida. Ibi yi lo ba mi si ibida. O ya adura ni oruko Jesu, ni oruko Jesu, ni oruko Jesu Christ ti Nazareth. Olorun to bo ni pa ti agbara. Lori mi, lori awon omo ti o fi fun mi, lori oko mi, lori gbogbo awa altar of prayer members, family matters members, federal singers members, Oluwa ba mi yi bi idanu, lori gbogbo awon to le kan wa, Oluwa yi bi idanu, ni orugbo Jesu Oluwa, emi o fun wa yomo ile mi Olorun mi ma jo fi ku omo omo be, emi o fun wa yomo ile mi eleda mi ma jo fi ku omo omo ile mi, Olorun mi sanu fun mi o fi wa yomo ile mi ma jo fi ku oko omo ile mi, emi o fun wa yomo ile mi ma jo fi ku temi gan omo ile mi, Olorun Israeli ba mi yi bi idanu, arugbo ibani ba mi yi bi idanu lori mi lori awon omo mi lori oko lori gbogbo awon family lori gbogbo altar of prayer members family matters members the grace singers members alagbara ninu awon ba mi yi bi idanu emi awon woli ba mi yi bi idanu apata israeli ba mi yi bi idanu kai mi o gbudo gbo ibi lori awon eyan to imi kakiri ni oruko Jesu Olugbala mi o gbudo gbo ibi lori awon omo mi mi o gbudo gbo ibi lori oko mi gbudo gbo ibi lori gbogbo altar of prayer members papa mi ati Olorun mi lori gbogbo awon altar of prayer members olo ba mi yi bi idanu lori gbogbo awon daddy mi awon mommy mi ti won si ni bi ni aro yi olorun ba mi yi bi idanu lori gbogbo awon daddy mi awon mommy mi ti wa ni bi ni aro yi ti ajo gba adura yi olorun ba mi yi bi idanu lori awon omo wa olorun yi bi idanu lori oko olorun yi bi idanu lori awon aya olorun yi bi idanu lori gbogbo awon ife so yi wa kakiri olorun yi bi idanu ah baba yera yi ba mi yi bi idanu olorun isari ba mi yi bi idanu olorun to pe mi olorun ba mi yi bi idanu ni oruko Jesu Olugbala olorun yi bi idanu ni oruko Jesu Christ ti Nazareth olorun yi bi idanu lori gbogbo awon ife so yi wa kakiri olorun ba mi yi bi idanu ni oruko Jesu Olugbala ofa iku ko gudo pa wa ofa idamu ko gudo pa wa ero ipi ko gudo sele wa lori ni oruko Jesu Christ ti Nazareth ero ipi ko gudo sele wa lori ero buburu ko gudo sele wa lori arugbo ojo yi bi idanu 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 ni oruko Jesu Olugbala ki oruko re ma ba di soro odisi ninu altar of prayer ki oruko re ma ba di soro odisi ninu aye mi olorun israeli ba mi yi bi idanu olorun israeli ba mi yi bi idanu alagbara ninu awon ba mi yi bi idanu olorun israeli ba mi yi bi idanu olorun ba mi yi bi idanu oluwa yi bi idanu olorun israeli to ba je ni toto ni ipere wa lori aye mi to ba je ni toto lo je ni pe ki se bi lo pa mi wo ni ipe yi o lati ba mi yi bi idanu ni olorun israeli ba mi yi bi idanu olorun ikawo eni mi mo ba mi yi bi idanu olorun ikawo baba ti won fi omi na ko oruko Jesu olorun ikawo mama ti won fun mi o ko oruko Jesu olorun ipe ija ti mo ti ara re jade mo be o ni oruko oluwa olorun israeli ba mi yi bi idanu eri bi yo lo ba mi yi idanu lori mi lori awon omo mi lori oko lori gbogbo awon altar of prayer members lori gbogbo family matters members lori gbogbo federal singers members lori iya mi awon eko mi atawon aburo mi eleda mi ba mi yi bi idanu olorun israeli ba mi yi bi idanu ni oruko Jesu Olugbala emi o fe ka ri imo lara re rara gbogbo awon to pinu ibi yi o gbe je ko furi ara won gbe je ko furi ara won gbe ma ja rogo asita ipon ma ja rogo asita ipon ma ja ri je won fulani agbebon olorun israeli ma ja asire ni oruko Jesu Olugbala oluwa yi bi idanu arugbo do yi bi idanu Jesu Christ oluwa wa olorun yen so wi pe pelu mi ni bi ti mo un lo ko mi lohun temi o se ba se ero wa toro mi je ki emi re pelu mi oluwa je ki iwa laaye re darapo mo mi mo si fe kuro lori adura yen ka wonu command mo ni lo e ja gba ni ekan si baba yeraye iwa laaye re oluwa jo darapo mo mi je ki iwa laaye re darapo mo awon omo mi je ki iwa laaye re je ko darapo mo oko omo mi
iwa laye re je ku dara po ma ya omo mi iwa laye re je ku dara po ma wo omo omo mi iwa laye re je ku dara po ma aye mi iwa laye re je ku dara po ma irin ajo mi iwa laye re je ku dara po ma aye mi iwa laye re olorun israeli mo fe ri oluwa jo dara po mo mi o ya adura ni oruko jesu christi ti nazareth baba wa ti olorun wa wa laye laye lalafia lo nse rere arugo odo je ki wa laye re o dara po mo mi ni oruko jesu olugbala iwa laye re oluwa jo dara po mo wa ni oruko jesu christi ti nazareth iwa laye re oluwa jo dara po mo wa atemi atawo mo mi atoko ati gbogbo awon altar of prayer members family members members the prayer singers members ni oruko jesu olugbala iwa laye re oluwa jo dara po mo wa jesu christi oluwa wa bibeli so wipe ni owo otun owo otun oluwa ni agbegbo owo otun oluwa nse agbara ejo mo mi daddy ni bi gbogbo ti e wa te ti wo mi mo mo wi pe mi o ri yin sugbon mo mo wi pe olorun ri gbogbo wa ni bi ti a wa ejo e bi owo otun yin soke e ba mi pe oruko jesu ni igba meta oluwa je ki alafia re je ko lo joba ni ofa ati erin Kwara State olorun israeli lori gbogbo awon ayanfe to wa ni ilu yi oluwa yi bi danu lori gbogbo awon ayanfe to wa ni ofa mwere Kwara oluwa yi bi danu lori gbogbo awon ayanfe emi o soro nipa awon to je altar of prayer members nikan ṣùgbọ́n mo ń sọ̀rọ̀ nípa gbogbo àwọn kìrìsìtẹ́nì àwọn ọmọlẹ́yìn kristi tòótọ́ mo ń sọ̀rọ̀ nípa gbogbo àwọn àyànfẹ́ wípé èèyàn jẹ́ mùsùlùmí ó lè jẹ́ àyànfẹ́ ọlọ́run wípé ènìyàn jẹ́ mùsùlùmí ó lè jẹ́ àyànfẹ́ ọlọ́run ẹjọ́ ẹ bá mi gbé ọwọ́ ọ̀tún yín sókè ìwọ ọlọ́run lórí omi púpọ̀ abẹ́ aràn lọ sí ìlú ọ̀fà ẹ̀rìn Kwara olúwa jẹ́ kí ìwà láàyè rẹ jẹ́ kó lọ darapọ̀ mọ́ àwọn àyànfẹ́ rẹ níbẹ̀ olúwa lórí gbogbo àwọn àyànfẹ́ rẹ jẹ́ kí ààbò rẹ ó dájú ó yà àdúrà ní orúkọ jésù ní orúkọ jésù ní orúkọ jésù mo gbà á ní àdúrà fún gbogbo àwọn àyànfẹ́ ní ìlú ọ̀fà mọ́ Kwara ẹ̀rìn ní orúkọ jésù olúwa jẹ́ kí àlàáfíà rẹ ó jọba níbẹ̀ olúwa lórí gbogbo àwọn àyànfẹ́ rẹ níbẹ̀ olúwa jẹ́ kí àlàáfíà rẹ ó jọba ní orúkọ jésù olúwa yí ibi dànù olúwa jẹ́ kí ìwà láàyè rẹ darapọ̀ mọ́ wọn olúwa ìsírẹ́lì mo bẹ̀ ọ́ jẹ́ kí ìwà láàyè rẹ darapọ̀ mọ́ wọn olúwa jẹ́ kí ààbò rẹ dájú lórí wọn jésù olúwa wa jésù kristi olúwa wa ẹjẹ́ a sọ fún ọlọ́run náà olúwa gbogbo aláìbí ìran ibi ìsọtẹ́lẹ̀ ibi lórí mi olúwa sọ di asán gbogbo aláìbí ìran ibi ìsọtẹ́lẹ̀ ibi lórí mi olúwa sọ di òfo ọjọ́ mẹ́jọ fọ̀hún lé lórí ó yà àdúrà ní orúkọ jésù ní orúkọ jésù ní orúkọ jésù ọlọ́run wa bẹ̀ ọ́ gbogbo aláìbí ìran ibi ìsọtẹ́lẹ̀ ibi lórí ayé wa olúwa sọ di asán ní orúkọ jésù olùgbàlà gbogbo aláìbí ìran ibi ìsọtẹ́lẹ̀ ibi lórí ayé wa olúwa sọ di òfo ọjọ́ mẹ́jọ fọ̀hún lé lórí jésù kristi olúwa wa jésù olúwa wa ẹ jẹ́ a sọ fún ọlọ́run olúwa lárere mi ìran rere mi èrò rere mi olúwa sọ di ẹ̀rí ayọ̀ fún mi olúwa jẹ́ kí ọjọ́ fọ̀hún rẹ̀ jáde ó yẹ àdúrà ní orúkọ jésù kristi ti nazareti alárere wa ìran rere wa èrò rere wa orúkọ jésù olùgbàlà olúwa jẹ́ kí ọjọ́ fọ̀hún lé lórí orúkọ jésù olùgbàlà jẹ́ kó di ẹ̀rí ayọ̀ fún wa jésù kristi olúwa wa jésù olúwa wa ẹ jẹ́ a sọ fún ọlọ́run olúwa búburú gbogbo tí mo bẹ̀rù olúwa má jò dín bá mi ó búburú tí mo bẹ̀rù fún ayé mi ìsinsìnyí fún ọjọ́ ọ̀la mi olúwa má jò dín bá mi ó yà àdúrà ní orúkọ jésù ní orúkọ jésù ní orúkọ jésù ó búburú gbogbo tí a bẹ̀rù ní orúkọ jésù olúwa má jò dín bá wa ó búburú gbogbo tí a bẹ̀rù fún ayé wa ìsinsìnyí fún ọjọ́ ọ̀la wa orúkọ jésù olùgbàlà olúwa má jò dín bá wa olúwa má jò dín bá wa jésù kristi olúwa wa jésù olúwa wa ẹ jẹ́ a sọ fún ọlọ́run olúwa jẹ́ kí ààbò rẹ dájú lórí èmi àti ilé mi jẹ́ kí ààbò rẹ dájú olúwa má jọ fi ẹ̀jẹ̀ wa má jọ fi tu orílẹ̀-èdè tí a wà ṣe ó yà àdúrà ní orúkọ jésù kristi ti nazareti ọlọ́run wa bẹ̀ ọ́ jẹ́ kí ààbò rẹ dájú lórí wa ní orúkọ jésù olúwa pa wá mọ́ nínú orí ọ̀fẹ́ rẹ ní orúkọ jésù kristi ti nazareti má jẹ́ kó fi ẹ̀jẹ̀ wa tu orílẹ̀-èdè tí a wà ṣe má jọ fi ẹ̀jẹ̀ wa tu orílẹ̀-èdè tí a wà ṣe jẹ́ kí ààbò rẹ dájú lórí wa jésù kristi olúwa wa jésù olúwa wa ẹ já sọ fún ọlọ́run olúwa ìrìn àjọ ojú ẹ̀yìn olúwa bá mi rìn
ohun ti a fe ki ojo eni o ja si fun wa e je ki a be si ma pa ise re ohun ti a fe ki o sele si wa ni ojo eni ohun ti a fe e ja pe oruko Jesu ni igba meta ka be si ma pa ise fun ojo wa o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christ ti Nazareti Olorun tun po ni pa ti agbara be o ni oruko Jesu ojo eni dowo re Oluwa wa lu ni oruko Jesu jaja ti wole wa Oluwa ma jo mi wu lowo Oluwa ma ja sirin ma ja jo eni ton wa fun ibi ori wa ma jo gba ibode sada wa ma jo gba ibi eni ba pinu lati fi se wa Oluwa jo fi se ra oruko Jesu lugbala Oluwa shanu fo ma ja paju padi ojo eni si ogba ewo ma ja pari e si mortuary ma ja pari ojo eni si sisare ma ja pari e si ile arogun ma ja pari e si hospital Olorun ma ja sise emi sise se ma jo gba ni ofa se ma jo ba wa oruwa je ki wa laaye re je ku wa pelu wa Jesu Kristi Oluwa wa orin ti a ma ko yin so pe olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo be mi se pe ki olore mi a ma kunrin yi ni igba meta a ma se ami meje le lori leyin na a ma fi gba adura yes anointing oil wa a ma se leyin adura yi so ejo anointing oil boya eni ele ti en gba adura si lowo tabi ti church yin e le lo the thing is e ma lo anointing oil ti cross ba wa ninu e abi o ti pawoda o ti di red o ti pawoda o ti di green o ti pawoda o ti di nkan mi pure anointing oil oil ibaje olive oil ibaje koya oil any oil ti ibaje e je ko je pure anointing oil ti won bu nkankan sinu e fun yin ejo yo dara fun wa ni oruko Jesu Kristi orin ti a ma ko yan olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo gbe mi se pe ki olore mi a ma kunrin yi ni igba meta a ma se ami meje le lori olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo gbe mi se pe ki olore mi olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo gbe mi se pe ki olore mi olorun mi fi ran mi lowo gbe mi se pe ki olore mi ami li oruko Jesu olorun fi tinu tinu ran mi lowo oluwa yonu si mi o ya adura ni oruko Jesu oluwa fi tinu tinu ran wa lowo oluwa yonu si wa baba ayeraye fi tinu tinu ran wa lowo oluwa yonu si wa oluwa fi tinu tinu ran wa lowo oluwa yonu si wa Jesu Kristi oluwa wa e ja so fun olorun Israeli baba mi ati olorun mi gbe mi se pe ki olori alaanu ati olorunlowo mi je ki won da mi mo bi eni ti o ran won si je ki won fi ri owo won jise fun mi ma je n di ota olori alaanu ati olorunlowo ma jo n di ota mi o ya adura ni oruko Jesu baba wa ati olorun wa gbe wa se pe ki olori alaanu ati olorunlowo wa oluwa je da wa mo bi eni ti o ran won si je ko fi ri owo won jise fun wa ma jaje ota olori alaanu ati olorunlowo ma jo di ota wa ni oruko Jesu Kristi ti Nazareti oluwa saanu fun wa je ka ri anu re gba emi awon woli saanu fun wa je ka ri anu re gba Jesu Kristi oluwa wa oluwa ki o to pe wakati marun ti mo gba adura yi oluwa fun mi ni eri temi ki o to pe 5 hours ti mo gba adura yi oluwa fun mi ni testimony temi baba yiraye je ki n ri o bi o ti to je ri o loju ise olorun mi saanu fun mi o ya adura ni oruko Jesu ni oruko Jesu Kristi ti Nazareti baba wa ati olorun wa ki o to pe 5 hours ti a gba adura yi oluwa ja ri o loju ise oluwa ja ri o bi o ti to ni oruko Jesu olugbala oluwa ja ri o bi o ti to oluwa ja ri o bi o ti to oluwa fun wa ni eri tiwa baba yiraye fun wa ni testimony tiwa Jesu Kristi oluwa wa ẹ mú anointing oil yín ẹ fi sí àtẹlẹwọ yín
ohun ti ma tin so ohun ti ma tin so le ma so ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu bo ro oluwa iwo wo mi o ya lo gba ire gbogbo ami ma se rere ami aseti ami amupo rere o ya ko ma pare mo so anointing oil yi mo so di eje Jesu mo so di eje Jesu mo so di eje Jesu gbogbo eyin ami to le mu mi fowo mi bi omo si gbogbo eyin ami ti o kin je ki re pe ni owo mi gbogbo eyin ami to tun orere ka mo mi lowo o ye ma pare o ye ma pare lati oni lo ki fi owo mi ko irejo orere ko mo mi lowo orere ko je temi ni oruko Jesu Kristi Oluwa wa o ye gbe owo yen le wa jori ohun ti ma tin so bakan na le ma so li oruko Jesu ba oro Oluwa iwo ori mi o ya lo serere lati oni lo ibode to da oduro ibode to da mi duro o ya ko ma gbinu sonu ni oruko Oluwa mo fi ifa mi ororo yan mo fi yan ara mi ni aro yi o ya ki lo ma tayo o ya ki lo ma serere ori mi o gba oro Oluwa o ni sun ninu agbara ije owo olowo ko ni daso bo legbe titi ni oruko Oluwa mi o ni di oku egbe ona ni oruko Jesu mi o ni subu fe ni keni dide ori mi o ya lo sonre ori mi o ya lo fa ire ba mi o ni gba ibode o ni gba ibi o ni gba ibode o ni gba ibi Jesu Kristi Oluwa wa ami la meje ami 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 ni oruko Jesu e ja so fun Olorun Oluwa ma je faye yi ba orun mi je nibi ti mo ku si Oluwa tun mi se agbara to lepa ijoba awon ati ododo re Oluwa gbe ewo mi nibi ti mo ku si bi eniyan ayeraye tun mi se o ya adura ni oruko Jesu Kristi ti Nazareti Olorun to po ni ipa ati agbara be o nibi ti a ku si Oluwa tun wa se ni oruko Jesu Olugbala nibi ti a ku si Oluwa tun wa se nibi ti a ku si arugbo ojo tun wa se ni oruko Jesu agbara to lepa ijoba awon ati ododo re Oluwa gbe wo wa agbara to lu asu ijoba re agbara ti o fi jere oko awon eniyan pada wa si ijoba re Oluwa gbe wo wa agbara ta o fi ni jo ma lai lere fun o Oluwa gbe wo wa agbara ti isele ayika ati agbegbe ti o fi ni gba wa kuro ninu ife re Oluwa gbe wo wa agbara ta o fi duro ninu ife re di opin Oluwa gbe wo wa Jesu Olugbala gbe wo wa Jesu Kristi Oluwa wa Jesu Oluwa wa Jesu Oluwa wa e je ka si omi wa fun gbogbo eyin se se n dara po mo wa fun igba koko ni gbogbo ojo Monday si ojo Friday ni command morning ni 5 a.m. la ma n bere so a ma ni igo mi kan a ma n bu iyo die si leyin adura a ma mu die be a ma bu die so mi ta ma fi we e le fi won ibi se yin ati ile yin yo dara fun wa ni oruko Jesu ogo ni fun baba ati fun omo ati fun emi mimo bi o ti wa lati ti ko se o n be ni isin be ni o si ma ri ni igba gbogbo aye aini pepu ami Psalm 121 emi o gbe oju mi si ori oke won ni nibo ni iranlowo mi yo ti wa iranlowo mi yo ti owo Oluwa wa ti o da orun wa aye ohun ki yoo je ki ese re ki o ye eni ti n pa omo ki o to gbe kíyèsí ẹni tí ń pa ìsírẹ́lì mọ́ kì í tó gbé bẹ́ẹ̀ ni kì í sùn Oluwa ni olùpamọ́ rẹ Oluwa ni òjijì rẹ ni ọwọ́ ọ̀tún rẹ oorun kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán tàbí òṣùpá ní ìgbà ooru Oluwa yóò pa wọ́n kúrò nínú ibi gbogbo yóò pa ọkàn rẹ mọ́ Oluwa yóò pa àlọ́ àti àbọ̀ rẹ mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé àmì ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́ bí ó ti wà láti ti kan ṣe ó ń bẹ ní ìsìn bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìní pẹ̀lú àmì Psalm 123 ìwọ ni mo gbé ojú mi sókè sí ìwọ tí ń gbé inú ọ̀run kíyèsí bí ojú àwọn ìránṣẹ́kùnrin ti máa wo ọwọ́ àwọn bàbá wọn àti bí ojú ìránṣẹ́bìnrin ti máa wo ọwọ́ ìyá rẹ̀ bẹ́ẹ̀ ni ojú wa ń wo Olúwa Ọlọ́run wa títí yóò fi ṣàánú fún wa Olúwa ṣàánú fún wa ṣàánú fún wa nítorí tí a kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀ ọkàn wa kún púpọ̀ púpọ̀ fún ẹ̀gàn àwọn onírera àti fún ẹ̀gàn àwọn agbéraga ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́ bí ó ti wà láti tìkọ́ ṣe ó ń bẹ ní ìsìn
bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìní pẹ̀lú àmì. Samuel 29. Ìgbà púpọ̀ ni wọ́n ti ń pọ́n mi lójú láti ìgbà ìwé mi wá. Ní kísítẹ́lì kí orí nísinsìnyí, ìgbà púpọ̀ ni wọ́n ti ń pọ́n mi lójú láti ìgbà ìwé mi wá. Síbẹ̀ wọn kò tí ì borí mi. Àwọn awalẹ̀-walẹ̀ sí ẹ̀yìn mi, wọ́n sì la aporo wọn gígùn. Olódodo ilé Olúwa, ó ti ké okun àwọn ènìyàn búburú kúrò. Kí gbogbo àwọn tí ó kórìíra sí òní kí ó dààmú, kí wọn kí ó sì yí ẹ̀yìn padà, kí wọn kí ó dàbí koríko orí ilé tí ó gbẹ dànù, kí ó tó dàgbà sókè. Èyí tí olóko pípa kò kún ọwọ́ rẹ̀, bẹ́ẹ̀ ni ẹni tí ń di ìtì kò kún apá rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tí ń kọjá lọ kò wí pé ìbùkún Olúwa kí ó pẹ̀lú yín. Àwọn wá súre fún yín ní orúkọ Olúwa. Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́. Bí ó tọ́ alátètè kọ ṣe ohun bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìní pẹ̀lú àmì. Ní orúkọ Jésù Kristì, bàbá wa àti Ọlọ́run wa, a gbé àwọn omi yìí wá síwájú rẹ̀, Olúwa, yà á sí mímọ́. Ẹ̀yin omi wọ̀nyí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ó yẹ yí padà kí ẹ di ẹ̀jẹ̀ Jésù. Agbára gbogbo nìṣe, agbára tó ń tú ìdè já ìdè, agbára tí ń sọni di mímọ́, agbára tí ń gbani lọ́wọ́ ogun, agbára tí ń pa iṣẹ́ òkùnkùn run. Ní orúkọ Jésù, kó wọ inú ẹ̀yin omi wọ̀nyí lọ. A kì yóò pè yín ní omi mọ́ bí kò ṣe ẹ̀jẹ̀ Jésù Kristì. Ẹ yí padà, ẹ di ẹ̀jẹ̀ Jésù Kristì. Láti òní lọ, ohun rere gbogbo tí a bá ti ń lo àwọn omi wọ̀nyí fún kó máa jẹ́ fún wa. Jésù Olúwa wa. Ní orúkọ Jésù, bàbá wa àti Ọlọ́run wa gbé ọ̀gá fún àṣeyọrí prógrámù àárọ̀ yìí. Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run Ísírẹ́lì gba ẹ̀yin wa. Ní orúkọ Jésù Kristì Olùgbàlà, ohun rere gbogbo tí a ti bèrè, Olúwa fàánú dá wa lò. Ní orúkọ Jésù Olùgbàlà, ohun rere gbogbo tí a ti bèrè ní orúkọ rẹ, Olúwa fàánú dá wa lò. Ohun rere gbogbo tí a ti bèrè ní orúkọ rẹ, Olúwa fàánú dá wa lò. Ní orúkọ Jésù Kristì ti Násárẹ̀tì, àdúrà wa kò ní ní ìdènà. Mo gba àdúrà fún gbogbo ẹ̀yin tí Ọlọ́run lò fún mi lórí prógrámù yìí pátá. Ní orúkọ Jésù Olùgbàlà, arúgbó ìgbàlè kó bá mi súre fún yín. Ohun rere tí ọkàn yín fẹ́, Ọlọ́run kó bá mi yọ̀ǹda rẹ̀ fún yín. Ní orúkọ Jésù Olùgbàlà, ohun rere gbogbo tí ọkàn yín fẹ́, ohun rere gbogbo tí a fi àdúrà yín ń béèrè, ohun rere gbogbo tí mo ń béèrè fún ayé yín. Ní orúkọ Jésù Olùgbàlà, Ọlọ́run Ísírẹ́lì kò fi àánú ṣe fún yín. Àdúrà wa kò ní ní ìdènà. Gbogbo àwọn tó nílò ìrànlọ́wọ́ àdúrà mi, Olúwa bá mi súre fún wọn. A ó máa yàn. Àlàáfíà rẹ jẹ́ kó jọba nínú ayé wa. Nínú ilé wa jẹ́ kí àlàáfíà rẹ ó jọba. A ó máa gbé orúkọ rẹ ga. Jésù Kristì Olúwa wa. Àmì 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 ní orúkọ Jésù. Mú kí gbogbo ẹ̀yin mọ́ mìmí ẹ̀yin dádì mi. Ní orúkọ Olúwa wípé a kó àdúrà lórúkọ Jésù Olùgbàlà, àdúrà wa yóò gbà. Ẹjọ́ ẹ má gbàgbé, ẹ má sẹ́ndì owó sí ẹnikẹ́ni lórúkọ Yemi Adeola wípé bóyá mo ní orphanage home, mi ò ní orphanage home. Ẹ má sẹ́ndì owó sí ẹnikẹ́ni. Bákan náà, tẹ́ ẹ bá tí ì fọ́lò péjì yìí, altar of prayer yìí, ẹjọ́ ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ fọ́lò péjì yìí ní orúkọ Jésù Olùgbàlà yóò dára fún wa. Nípa ti kámẹ́rà àti laptop, ẹ má jà gbàgbé, yóò dára fún wa ní orúkọ Jésù. 850,000 ni wọ́n ní méjèèjì máa ná wa. So ẹ má jẹ́ kí a gbàgbé. Ní orúkọ Jésù Kristì ti Násárẹ̀tì, àtẹ̀mí àtẹ̀yìn, a ò ní sọ ìlépa wa nù. Ní orúkọ Jésù Olùgbàlà yóò dára fún wa. Bákan náà, April 18, third Sunday in the month of April, ni annual praise concert mi. Èyí tí Ọlọ́run pa láṣẹ fún mi láti máa ṣe ní ọdọọdún. Annual praise concert mi, April 18. Ìyẹn Sunday kẹta nínú oṣù April. I'll be so happy láti rí ẹ̀yin mọ́ mi, ẹ̀yin dádì mi níbẹ̀. A dára fún wa ní orúkọ Jésù Kristì. Victor and Victoria ní orúkọ Jésù Olùgbàlà. Bí Olúwa ti ń bẹ, tẹ̀mí rẹ̀ bẹ láàyè síbẹ̀. Ẹ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gẹ́gẹ́ bí orúkọ yín, níbi gbogbo tí ẹ bá dé, ó yẹ lọ máa lékè. Ogun òkùnkùn kò ní borí yín. Ogun tí ò ṣẹ́ fáwọn ìṣáájú yín yóò ṣẹ́ fún yín. Agbára tó dá àwọn ìṣáájú yín dúró, wọn ò ní dá yín dúró. Ní orúkọ Jésù Olùgbàlà, ẹ̀yin ọmọ wọ̀nyí, ẹ mú ìrùn ògo ṣe. Ní orúkọ Jésù Olùgbàlà, ẹ la ipa rere láyé. Orílẹ̀-èdè àgbò yín wá dò yín mọ̀. Ní orúkọ Jésù Olùgbàlà, ìṣerere yín kò ní falẹ̀. Jésù Kristì Olúwa wa.
Yes ma, yes ma. E le mu omi yen bayi, e le mu omi yen, e le buti eso mi te ma fi we, e le fi won ile yi. To ba je pe yin le ni bi ise te tin sise, e le fi won ibi ise yin adara fun wa ni oruko Jesu Christi. To ba de ni awon daddy awon mommy te ri lori program e jo, e ba mi bere alaafia won adara fun wa. To ba de ni awon ti won so fi pe awon o gba notification mo, e je ba mi so fun won ki won pada wa altar of prayer. Ki won unfollow, ki won pada follow, then ki won press notification button. Logo ton ma ri ni ti altar of prayer eleyi o ni be white by all round bibeli wa nbe. Won ko altar of prayer church without walls. Won ko sibe yo dara fun wa ni oruko Jesu. It is well with us in the mighty name of Jesus. E je ka show of ni apapo ori ofe Jesu Christi Oluwa wa ife mimo ti Olorun idapo ti emi mimo ko so kale ki ma pa wa gbe lati sisin lo ati titi lai lai ami ni oruko Jesu e je ka ki hallelujah la meje si olorun wa bi omo to mori oya o hallelujah ogo e ma je ka gbagbe watch word wa fun odun 2021 my secret is my strength ashiri mi ni agbara mi let your secret remain your strength e ma fi ashiri yin on fun enikeni boya o ti e fe se boya se fe se kokon ni e je ka awon eyan ri result yin e ma fi ashiri yin on fun enikeni e ma fi ashiri yin on fun enikeni yo dara fun wa ni oruko Jesu. Have a wonderful week.